ẹ̀fọn la mọ̀ tí a ò he ẹ̀fọn la mọ̀ tí a ò he ọmọ ẹ̀dúnlé làwọn ọmọ rẹ̀ ní o ọmọ òkè ní láti mọ́tò láyà ẹ̀fọn la mọ̀ tí a ò he. Mẹ́ẹ̀bẹ́ ni ọdún bá láyé ó yẹ kó dúpẹ́ ní. Olúwa ṣẹ́gun fún mi ọmọ Olúfadéjì àbá ọyọ̀ àbá ọdúpẹ́ wípọ́dún òní bá ọ láyé ó tún bá ọ láyé ara tirẹ̀ ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ló ti kú ọ̀pọ̀ ló ti nù ọ̀pọ̀ ló ti filẹ̀ ṣaṣọbora àwa ò fi yọ̀ wọ́n rárá mi bá fi ń gbórúkọ Olódùmarè ga ni òkú ayọ̀ òkú ọdún Olúwa ṣẹ́gun fún mi òkú ayọ̀ òkú ọdún ìwọ tó ṣọdún òní ló tún ṣomi sí orógbó ló ní kó o máa gbó obì ló ní kó o bí kú dànù dandan wàá gbó wàá tán wàá fọwọ́ parí wàá sì fèrègì jòbì lágbára Ọlọ́run ọba ọmọ òní kú mọ́ ọ lọ́wọ́ aya òní kú mọ́ ọ lójú ìwọ náà wà nípa ẹ̀mẹ́bí lójú nínú ọdún tuntun owó àwa ò wálé ọlá àwa ò wálé ẹ̀mí gígùn àtàkùn tí ì ṣe baálẹ̀ ọrọ̀ àwa ò wálé nínú ọdún tuntun èmi ò dá ṣe ara mi jẹ́ lọ́jọ́ tòní o Princess Adéọlá ló pè mí sórí aago ó lájẹ́ ìgbé wá bá mi kéèyàn mi pàtàkì ajé ìgbé wá bá mi kéèyàn mi pàtàkì wọ́n ní kí n má ṣàì bá wọn délé bàbá tó bí ọlọ́mọ Olúwa ṣẹ́gun òní lọ́jọ́ ìbí rẹ̀ mo pọ̀ ní lọ́jọ́ ìbí rẹ̀ èèmà ní lọ́jọ́ ẹkú fún ọ ọmọ Olúfadéjì bẹ́tì rẹ̀ bá ń já lónìí wọn ò perí rẹ̀ síkú wọn ò perí rẹ̀ sárùn wọn ò perí rẹ̀ sáìsàn rárá Olúwa ṣẹ́gun ọmọ Olúfadéjì wọn ò pè ọ́ bí ológun ẹrú wọn ò pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà wọ́n pè ẹ́ ìyẹn bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ Olúfadéjì lẹ́fún aláyè ọmọ ègbò tí ń jẹun lọ́wọ́ tí tún béèrè òmíràn ìwọ lọmọ olómi àsárẹ́wẹ̀ rí olómi àsárẹ́bùnmu olómi àsárẹ́wẹ̀ gbogbo ara ilé ọmọ olókè méjì tapọ̀tabo lórí ara wọn ìwọ lọmọ olókè mẹ́rìndínlógún mẹ́ta dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ ọ̀kan làbọ̀tà ò gbọ́dọ̀ rodò èyí tó kù lóríṣà tí wọ́n fi ń bọ lẹ́fún aláyé ti yín ilé ọmọ òkè tó má láyé tì lóògùn ọmọ ẹ̀dúnwulé àwọn ẹ̀fọ́ kúmòye ọmọ òbí ìjọka ọmọ àlejì tòun tẹ̀rí ọmọ àlejì ọmọ bàbá ta ní iṣẹ́ wù iṣẹ́ òun mi ọ̀rọ̀ lóhùn mi nínú ilé bàbá tó bí ọlọ́mọ ẹ̀fọ́ pẹ̀lẹ́ ọmọ olókè ìmọ̀kè gùn òkè kó má láyé tì lóògùn Olúwa ṣẹ́gun fún mi ọmọ Olúfadéjì ẹ̀yìn lọ́mọ aṣọ yẹ́ ṣòru ọmọ bí ogun ọmọ bí ìjà ní máa ń ṣe wọ́n nínú ilé bàbá tó bí ọlọ́mọ òun ló ṣe é pè yí lọ́mọ adílẹ̀ dogun ọmọ awẹ́kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ilé ọmọ ẹ̀dúnlé àwọn ẹ̀fọ́ kúmòye ọmọ Olúfadéjì lẹ́fọ̀ ìwọ ti ṣọdún òní o ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá àlàáfíà àti ìfàyàbalẹ̀ ọkàn Princess Adéọlá ní kí n kọrin